Olorun oba lo gbe orisi Olorun gadi gbogbo kaluku lo. Tube! Abole! Ma rora! Tube la adi ni zarairu maraku. Ma wole! Ma rora! Fun eni kan ba ti lo si Makkah, to lo si Madina, to si lo ki orisi Olorun ni Madina. Madarika kasari dabi duniya nahimu muzawaku. Bena ni laye ni amari kelada Olorun oba. Radiyallahu ta'ala anhu. Afaidi agba.
Nígbà tí bàbá dé. Nígbà tí bàbá ń dágbére mọ́kà. Ìjọ náà tí wọ́n dé di àgbọ̀. Bàbá wa ṣóhùn ìrọ̀kò. Ọlọ́run tààlà àìyí. Gbogbo ayé mọ̀ sí àfọ́ ó pe àlàájì ló ń kọ lẹ́ẹ̀mẹta. Ó náà ń lọ mọ́kà pa mi kí ànábì. Ọlọ́run àìyí wà sẹ́lẹ̀. Àmọ́dọdún mẹ́ta kò tó dé wọ́n bá wá dé òní bàbá mọ́. Bí bàbá yìí ti wí bẹ́ẹ̀ lórí. Jíṣẹ́ ìyàkó. Rọ́díọ̀lọ́hùn tààrà ànì. Ṣéhù Muhammadu Rẹ́jí. Rọ́díọ̀lọ́hùn tààrà ànì. Tó sípò padà yìí. Ẹni ọlọ́run ni. Àlùfáà ni. Sufi ni tó rìn wá Sufi ni wọ́n á ti rìn. Tó bá wá rí bẹ́ẹ̀. Tí Sufi bá wá rájò kó Sufi. Ọ̀rọ̀ tó jẹ mọ́ wọn náà ní wá ń sísọ. Mo wá bá Ajabla Hamid Alára pé. Mo bá ẹ dúpẹ́. Tó gbé tiẹ̀ lọ́tọ̀. Torí pé ẹni pé ayé àlùkùrá ayé kan. Wọ́n wá sì ti ní ìwé lárùkùrá rẹ̀. Nígbà tí ń mọ́rọ̀ bọ̀. Mo kí ẹ̀yin àlùfáà pẹ̀lú wọ́n láti kí yín. Torí ìgbà gbogbo yìí ṣẹ́jú ní ilé. Àwọn fi bèèrè ẹ̀ṣẹ̀ tí a gbọ́dọ̀ jí. Ọdún bí ẹ̀yin ní ṣe ìtọ́ni rẹ̀ jí. Bismillahirrahmanirrahim. Ogun oniri ogun kapeeti ti sẹ́gun sọ fọ́kọ rẹ̀ nígbà tó ń kàn èmi ò ní gbooru lásìkò tó ń pèrò fáwọn ìyàwó rẹ̀ àsìkò ọ̀tọ̀ ló fún mi lóorun tèmi ìjọ oorun ti ẹ̀ wáyé kàn ọ jẹ́ lásìkò tí dáúdà máa bẹ̀ lọ́hùn ní láàyè bẹ̀ lọ. Àṣẹ̀yẹ́dẹ̀ tí wọ́n wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan ògbórí ẹ̀ ní ju dáúdà lọ́tọ́ bá fẹ́ ṣàdúrà. Ṣẹ́gun wá ní ń bẹ̀ lòún fẹ́ káwọn ti ṣe pọ̀. Dáúdà lè ti rí oníṣe bíbẹ̀ kò pàdé ṣe bá dúà lọ́wọ́ wá ṣe lóṣù tó kọjá tó bá mi nú ilé. Ó lè wá yà lọ́tọ̀. Inú ànábì dáúdà ní ìbàjẹ́. Aláǹlẹ́nu ọ̀há ni ẹ̀mú kápẹ́ẹ̀dì wọn. Ẹ tọ́jú ẹ̀. Ẹgbẹ́ padà lọ bí báyìí. Wọ́n sun ọmọ ọmọ. Ọmọ padà jẹ́ fífi lẹ́yìn máa nà. Tábẹ́ẹ̀tì tí bàbá ń fi sin lóhùn. Nígbà wọn tásìkò tọ́lọ́hún fẹ́ dọ́mọ lọ́lá. Kábẹ́ẹ̀tì ọ̀hún lọ́lọ́hún fún ọmọ ni wọ́n fi ni wọ́n wà ní sàṣù lẹ́yìn máa nà dá. Wọ́n rí sàṣù lẹ́yìn máa nà dá. Ọ̀wọ́ ajá látàkù àwọn Sufi. Bẹ́ẹ̀ni ọba kéwú tó bá pàtó bá já látàkù àwọn Sufi kò ní parí ẹ̀ síbi ọfẹ́. Wọ́n mú mi rántí àfa kan. Kí wí. Àlá. Kí àfa kan wí. Sọ́rin, àlá ìlú
Wala osa aluni. Aba ni ba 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 ba
akikiti won pariwo wala o selo ni amma yusamma bijawari awon demon won ni gbogbo o ma demo nda tele giri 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 mo ye pe ba ti kuku bi gbogbo ala bi won la wala sa anuni amma yusamma bijawari o ti pese bi won fa le man ya tamanna sara Sufi. Ni won ifa lo wa si meta le ita na bi lo tan won si gbe le yan meta lowo sallallahu alaihi onele matera ke ma so ba mi fa wala ma ola e alu tasawufi ma so mu ipo mu la ma ola fa mu wala ma ollahi awa ya wa fa ti won tara won lo n ja fa ola ma Faskuri vi kitabi Maryama tira tola ni ere tira do Maryama o ko tira o ti je ndabazati abu parolo paro mi ya makana sharqa kitabi simayu inna kana sadiqa rawati wa kana qurani bi gal qurani ya wa nabi tira tola ni ere tira nabi simayu toja baba la muhammad sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam aha nitori pe agbo pe awon ogorun tina ti mere lowo lati samba be ko adota wa ye odo shisu alayhi salatu wasalam oma nabi adama alayhi salatu wasalam won pe tira na ni suf bawo tira won ga ti riri oni sura abi oni to ba ni sura sura melo ni ti o ba ni sura bawo lo ti ri ta fi mo pe aadota ati ran allah ko si se ta pe leyi to wo lo afi idiri isa lo gba alayhi salatu wassalam e je abira wole nba ta ba ni ko si ta sarufi ko si nti je sufi ini idiri isa se so era lijan le he kana siti istighfaru wassalatu wala haylala intija tasawufu Allah metta yini erin se won won yi fi waye e gbo bayi
القرآن ترى واجب النبي صلى الله عليه وسلم إن تطلع واجب النور التساوي أنا بياني بنتين سلة لا ينوني أسلة لجوا النبي فرع صلى الله عليه وسلم أو كاتيوه بني بولامو لا ي
oye bayi won e fi oju ona sufi wa ipo awon ti n bi wo po ati bo ko won won asiku e si bo ko na to mo jo ona sufi omo ko ja nte eyan fi wa po e go bayi hayakum allah to afa wa ko ri fun mi leka awon awon le tasawu ilepa awon ni gbogbo oju aye ulama kullahi ta pe ni awon alufa olohun yi alu tasawu awon da ti won ba ife oro kale nju abara won pe won so to ba wu le fe rara re le mo mama wa ti aka to da mu o le ri ni o le ti pade ulama alu tasawu awon meta la alqurani bo si lowo nba nabi lo tan sallallahu alaihi wasallam inu surata al-fatir inna awrafna kitaba alladina astabaina min ibadina aha fa min zalimin lana bose ومنهم مقتصد ومن من سابق بالخيرات بسل غيرات بإذن الله ذلك هو الفضل الكبير ثم أورثنا كتاب الذين اصطفينا alasina awuretna le kitaba awon eru akan tawon olohun jogun ti afun alquran ni olohun so ibadina awon eru wa leyin ta nabi lo tan ati so ba nabi pe la nabi o ba dro ha chuba awon murisalu oku ke mo wi anabi ni oni sima awon murisalu ti o wa ku awon oni ni oruko ta to kale bi ta won odun ati metala to hun ara kaluku si bi ta ba ri pe o re lati yi wo pe yan ba gbera nbi awa yi to ba lo ye awu ta to won lo soro olohun n ti oje lo wa ro won ara lo be bi gan ba ri ba wa bi gbogbo kẹwù tó gba gbogbo oyè tó ń fẹ́ bá wa sọ̀rọ̀ inú ọ̀rọ̀ rẹ̀ ọ̀ bá sún wa yóò sún wọn náà torí ń gbàgbọ́ bá kánú kùrá lè tọ́jú ní àyà yé àdéhùnjẹ bánkìjì àlà ṣe àyàwó màá wá jẹ́ pé àlà yé ṣe pọ̀ wà lọ́wọ́ ń fi lẹ́yìn ara yín tẹ́ ẹ gbẹ́dẹ̀ ara yín ni mo rán sí i. Mo fi tira mi ran mi si. Àmì ni wọ́n ń sá lè mọ̀ lé dàbò sí. Mi ní nínú àwọn àfáà mẹ́tẹ̀ẹ̀ta yìí wá kéwú náà pọ̀. Ó sì mọ̀ ọ́ pọ̀. Àmọ́ wọ́n á fi gbogbo ọmọ náà sàbò sí fún rẹ̀. Nínú àbò sí. Àkọ́kọ́ ni èèyàn á jèrè bó bá débẹ̀ lọ́kọ̀ jẹ́ àní àwọn òsì fẹ́lẹ́ yìí. Àwọn òsì fẹ́lẹ́ yìí. Sá lè mọ̀. Àfá kí ni ibẹ̀ yẹn pálí. Àbá bẹ́ẹ̀ bá gba gbogbo pálí tó bá gbà wí ẹ̀rí Nàìjíríà lórí ikéwú tó lọ gba ti káyà lórí ikéwú tó lọ sàwúdí tó gbà lórí ikéwú njọ́ àbùkù ọba kan tó bá di ẹni ó béèrè nǹkan fún yín lọ́dọ̀ọ́rọ̀. Ẹni ó bẹ̀rẹ̀ gbogbo ẹlẹ́ni ọ̀rọ̀. Ṣé mọ́ ọ̀rẹ́ náà kò ṣe é? Ọ̀lẹ́ wọ́n bẹ̀ ṣàbò sí fúnra wọn pọ̀. Ìmí ìkọ́mọ ń kẹ́wọ́ pápá bá ní pọ́mọ náà fẹ́ gba ìbàrúdẹ́mu.
Ti esaye ti esorun
kò sí àpò ìsẹ́ni tá a fi jẹ kò só tutu kò só oru kò sọ́sẹ́ kò só oru kò sí dẹ̀kùn kò sí gbaya àfà kò sẹ́ni tí ó sì ànábì nìkan ìyọ lóhun yọ nínú ìmọ̀lẹ̀ ara ẹ̀ tó gbé síwájú ara ẹ̀ báyìí wọ́n ta alẹ́ ọ̀hún mọ́nà àìntẹ́ǹtẹ́ ọ̀pọ̀lọpọ̀ báyìí kàníyàn ó lẹ́mìí ní ẹrú rẹ̀ ọlọ́run ẹrú mi ó ṣe mọ̀ pé wà ní ẹrú ó ní wọ́n sì tẹ́lẹ̀ ìwọ ló ń bẹ ó dá mi lójú pé látara bíbẹ̀ rẹ ni ń ti ń bẹ ẹ̀ńtọ́ pátápá kí nǹkan bẹ ni mò ń lá ẹni ta ní kó máa bẹ ẹrú ló gbọ́dọ̀ jẹ́ alánibọ́lá wa mara rẹ lẹ́rù mi fa àbúrú ní àtàyà àti ìyáka lè yẹ kí ni wàá sì mí kó fi wàá dá ọ lójú pé èmi ni sí èmi ọlọ́run kó fi mọ̀ pé èmi ni ngbà níbi sin lóhun títí nígbà tá a yè dé tọ́mọ ọlọ́run tọ́ dá rẹ̀ mọ̀ tọ́mọ kóhun ni kí lè sì tọ́ wá fi ó ní mọ́nà àràfà náà sàn òun fọ̀kábí àràfà rọ̀ bọ̀ ẹ ẹ níwájú lè má rẹ̀. Ọmọọba tí ń sìn àwọn àbí ọ lè rè kó o tí jẹ oníwọ̀wọ̀ sí wù pẹ̀lú gbogbo kéwù rẹ̀ náà àwọn á ní kíleléyìí oníyẹ́dù wọ̀ sí wù kíleléyìí oníkátífì wọ̀ sí wù kíleléyìí oníyànfì wọ̀ sí wù kíleléyìí oníyànnù yọ̀ sí wù kíleléyìí onírọ̀sù yọ̀ sí wù kíleléyìí onírígìlì wọ̀ sí wù ẹ̀nà wọ̀ sí wù. Ìyẹn ni bàbá àwọn àgbà ìmọ̀ràn àlìkí wọ́n ní máa ń tẹ̀sán wọ́fà wọ́n lámú yẹ tàfà káà fọ̀kádì tẹ̀sán dàkà wọ́n máa tẹ̀gbà káà wọ́n lámú yẹ tàfà wọ́fà fọ̀kádì tẹ̀fà sàkà wọ́n máa jàmọ́ àbẹ̀yìn náà wọ́n máa fọ̀kádì tẹ̀sán dàkà. Ẹnì kan ṣáájú ìmọ̀ràn àlìkí ló mọ̀. Ebi mọ́sí àbí ilẹ̀ àrí bá a ti rìn náà mọ ọ̀nà dárí ọgbà ọ̀nà ọgbà làwọn bàbá ní àdáyé tòrò ká tó máa béèrè ọjà ọ̀kẹ́nìtà àkọ́kà ẹjẹ túmọ̀ rẹ̀ àbárà ọ̀bọ̀n orí máa ń tàṣọ wáfà ẹnikẹ́ni tí wọ́n bá ọ̀nà sufi lọ́nà ọ̀dàn kò kéwù ìbéèrè ọ̀nà ọ̀nà sufi yóò mọ bi tébò rẹ̀ ti ń bọ̀ ni lẹ́mi bí máa ń sọ lọ́wọ́ àbá àlẹ́ kọ̀ọ̀fẹ́ ẹjọ́ kò jẹ́ èmi ò kéwú tó nǹkan àmọ́ èyí tó wọ́n wọ ayẹyẹ ìtọ́jọ́fẹ́ tábùkù tí oníwọ̀ kàn wọ́n máa wọ aṣọ pa ọ̀pọ̀ wọn ájò lórí ọ̀nà sófin yóò tẹ́ láyé kó tó kú ni wọ́n ti gbọ́ ọ̀rọ̀ pọ̀tẹ́. Àbá ẹ kú mi lọ mo mọ iye ọdún tí mo fi lúlẹ̀ wa lọ ilé mi ẹsẹ̀ jánú kan. Tọ́pọ̀ wọn pa àwọn sídìí kẹ́ pọ̀ méjì láàrin ọba ńlẹ̀ tọ́pọ̀ pọ̀ mẹ́rin tó fún mi wọ́n pa àwọn sídìí kẹ́ ọ̀gbọ̀gbọ̀ rẹ̀ ọwọ́ sí pátápátá ọlọ́run dà lórí ìrìn adúpẹ́ fún àgbà wa òun bẹ ń bí lórí àwòrán ọlọ́kùnrin ọlọ́run lọ́dọ̀ wọn ṣe wọ́n bẹ́ẹ̀ ọ̀dàwọn ogun ọ̀kalẹ̀ ṣe fún àwọn aṣíwá ní wàá ń ṣàtẹ̀tẹ̀ gbogbo wọn ni àwárí mi ọlọ́run lọ dá wọn sípò ẹ̀mí àpèjúwe yìí wà ní fúlọ́tìlẹ̀ káàfì ẹ rí i pé orí ọgbọ̀n ó sù àlẹ́bí mi ń fa ọlọ́ba àlẹ́bí àlárù sọ́wọ́n kan lọ́sẹ̀lẹ̀ pé tóbi pé lọ́yà o pé kí n sọ fún mi pé ìmẹ́tàlá ara tẹ́tà gbọ́n lórí àṣàbúrà eré oṣù kejì ọgbọ̀n ó sù rẹ̀ wọ́n gbọ́dọ̀ lẹ́kẹ̀ àwọn àpò ìlàkà jẹ́ ìwúfẹ́ pé ìlẹ́kà látàkà àmọ́ ìyá sábúra ó ní èyí sùúrù àdébùn bá ní kí ló jẹ ọmọ nígbà tí pàdé ara wọn tí musa pa ìtẹ̀yẹ́ pọ̀lọ́ kẹrin láàrin ọgbọ̀n oṣù gbogbo abáàtúrẹ́mì ó ti yé àdébùn musa wọ aṣọ láàrin àwọn ẹ̀yẹ rẹ títí wọ́n wá di pé ǹjẹ́ nìkan mọ ọtún mọ̀ mọ̀ ọlọ́pọ̀ òkè tọ́ba dẹ̀la mú ẹja gbígbẹ lọ́wọ́ tó o máa jẹ ẹja tó o ti máa mú wọn níbi tẹ́jà nígbà tí tútù mọ́ ẹ lọ́wọ́ ìbẹ̀rẹ̀ ni tí ọmọ ògbọ̀n ìlú wà àdébùsà ní kẹ́ẹ́dí tó tọ́ba tó jù lọ tó o ti wá wọ̀ ẹ̀rọ àdébùsà ní ẹja gbígbẹ lọ o fi súnmọ́ àwọ̀ ọmọ àlọ́ bí iṣẹ́ àwọn ọmọ kéwú ẹ̀ lọ́wọ́ ẹ̀rì kí n sọ pé làkàdínà tó ní ẹ̀ lórí sàfárì lẹ̀ ẹ̀ àṣà ní ẹ̀ sábà ó náà bá wà lápàdé ọlọ́run ló wọlé fàáwọ̀.
wọn ní ọ̀sẹ̀ nìkan tó tọ́mọ̀ mọ̀ jùlọ lọ́mọ́ yìí ti ìgbà tó débi tó dé wọ́n jẹja okù láàbọ̀ wọ́n wọ ibi tí wọ́n tó lọ àlẹ́bí ìṣáwù gbàgbé ẹjẹ́ alẹ́ ìṣáwù kì í ṣàlẹ́bí ṣùgbọ́n ń pẹ̀lẹ́ músà ọ̀rọ̀ sọ́dà lẹ́bí àdúrà ti ṣe òṣè fún agbo alẹ́ ọ̀rọ̀ ìjọ gbà wọ́n àwọn alẹ́ tí gbogbo rẹ̀ ń tẹ ọ̀rọ̀ wọn àwọn tó dáa fún ọgbà tí wọ́n dé ọ̀rọ̀ ìṣẹ́ náà wọ́n. So àlẹ́bí ìṣáwù yìí ó díjọ́ kejì àwọn tó wà lọ bàtà dá aláàfáà yìí náà tàbà dá àwọn ìjọ apàdé yìí wọn ń tọpa àlẹbọ àlẹbí musa ó ní aláàfáà mọ kòrò ẹgbẹ bùkì bùkì táwọn wà lọ gẹrẹ gbàgbé ẹjà sí yìí múlẹ àlẹbí sàánú wọn máa ń sá ní ìhù ìlàṣẹ ìtàní àwọn máa ń sá ní ìhù ìlàṣẹ ìtàní o lè pè é lẹ́nà méjì ń bẹ̀ ní ti wúrà rù tẹ̀jì rírí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó súná fún ìwádìí ọ̀dọ̀ bẹ́ẹ̀ ní kéèjì òkú láàrin rẹ̀ buhari kọ pé ọwà èdè ń sọ yìí lọ́wọ́ lọ́mọ́rọ́ kìlátùlù hasiri tí a tó pè ní kìlátùlù afrati ẹ̀ẹ́dẹ́gbẹ̀ wáyé ní àgbẹ̀ buhari olùgbà kárí ilé kùrìhánù jẹ́ni àná òhun ní kùrìhánù ọwọ́ lọ́nà pẹ̀lẹ́ tí ń ka buhari tí buhari ń ṣẹ́bìlẹ̀ nítorí ni wà nígbà lórí ẹ̀yọ́ padà sí. So àlẹ́bí musa ọmọ wájà yìí àlẹ́bí ibi tó gbégbà gbé ẹja sílẹ̀ àlẹ́ nígbà wọn padà lẹ́bí àtọmọ kéwú ẹja ṣe bí ìdí odó odò jì ń bẹ̀ nígbà tí ó jì omi odò ya wá bẹ̀ wọ́n bá ẹja ẹja àná ó di títí ṣẹ́jú kọ kọ tí wọ́n dé. àlẹ́bí musa ò lè mẹja ìtẹ́lẹ̀ ṣì dàrú ní sọ bẹ́ẹ̀ ní kùránù kùránù súwátọ̀ káàfì ìbá máa sọ sáptà kí àsìkò ọmọ àgbẹ̀rẹ̀ tó wà ní gbàǹgẹ̀gẹ̀ wọn ò ní ṣe kékeré kí wọ́n ní ká sọ̀rọ̀ tó dáko nígbà wọn sọ wọn wọn àti ẹni kì í ṣe tó ọba ní ìtẹ̀tí ẹja yìí dídùn àlẹ́bí musa bá jókòó nígbà wọn ní àwọn ẹbí bí wọn gbé jókòó yẹn àlẹ́bí aláàrú yọ ní ọkọ̀ ń bọ̀ tí musa ń wá lọ lójú omi tọ́lá òun ní kọ́nà bá yóò odò ìyàwó adé ọkọ̀ lálẹ́bí aláàrú nínú ọba bí ọdún ìgbàlọ́wọ́ ẹni ìgbọ́sọ̀rọ̀sọ̀ àwọn alẹ́bí làwọn méjèèjì tó olùfẹ́ kọ́ aláǹtàbí òkà aláǹtò àdìmọ̀ ní mímáhùn lẹ́mẹ̀ta lóṣìyà ọlẹ́ àjẹ ìtẹ̀jọ́ ohun tó lọ́wọ́ fi mọ̀ ẹ́ kò fi díẹ̀ mọ̀ mí bẹ́ẹ̀ alẹ́bí ni aláàrú ní yẹ̀fọ́ ọlọ́ ọdún ọdún ti yẹ ó ṣe mọ kóun mọ kẹtẹlẹ ọlẹni tó ní ọwọ àwọn oníṣẹ nìyẹn tàbí ní ọwọ àtàwọn ẹbí tàbí júwe ẹbí fẹ olùkọ máa já wọlé ẹnu ọlẹni ó júwe ẹbí fẹ kíkọ ọwọ àbí ìwọ pàdé ní tó wọn mọ pé mọ kẹmbẹ lálẹ. àtòrí ẹ ti sọ pé èmi gbé ẹsẹ yìí nìkan ló gbọdọ èyí ṣàlọ ẹ ó ní fi àpòlù ṣùgbọn òfin bẹ ẹni náà lẹwọ tí ó bá ló ń fíkì fún sọ́ọ̀tù tàlákì ìdí ń fíkì sọ́ọ̀tù ló ń sọ́ọ̀tù ọmọ àpò ní àfáàní ń fíkì kẹwàá ta ọ̀gá. ṣe àlẹ́bí aláǹbá ní ọba tó jù ẹni ó nìyẹn bí ìfẹ́ ló ọlọ́dọ̀ ẹ á lóun náà fún mọ̀ọ́hún àlẹ́ aláǹbá ní ìwọ̀n mọ̀tọ́ jẹ́ pé nínú járí bàyáàrù jísù kẹtàlá wọ́n dì wọ́n ní ogójì jù sí wàtẹ́yẹ méjì. Wọ́n á dúbà yìí.